e je kin sare share riri obirin kan pelu gbogbo eyin ololufe mi patapata mo tun bo fi akoko e be gbogbo awo obirin e je ka tun bo ma ni suru afarada authority ni ibujoko ta ba wa se ri awon ko ta nfe yi ta ba ni wa tutu bi adaba ta ba npon wonle ton ba ti e fe si wa wo si wa lawon akoko kan wa tun role meji wa change wa mo wa wu wa so dara si wa ti obirin kan ba nso fokunrin wipe to n ba fi e sile o le riru iyawo obirin bi ti to mo baba nla ro ni afi ti obi okunrin yen to ba je wipe ohun lo wu wa ti o da si yin mo fi akoko yen be gbogbo awo obirin arabirin yin ohun atoko e ni ija kekere gege bi won se ti ateranse o keru oko tun be wipe ko ma binu ohun lo nse sugbon ita ti wa loju e o wa keru o lo leyin odun kan to lo ise oko yi pada obirin ti oko pade lo wa gbe oko yi soke lo gbe arakunrin soke o ndu arabirin na leni gbogbo eyin ololufe mi gbogbo awa mommy ka to gbe igbese kan e je ka ro le meji bi pe se igbese ti mo fe gbe yi se o boju mu taboku die ka to ka wo eni gidi ka foro lo se ri okunrin to ba wo ta ba wa lodo e to yin se nkan to lagbara ti ko si nina ninu e to yin toju wa ni wonba to n ba wa toju awon mo papa to n gbo owo school to n san owo ile ti ko je koju ko ti awon omo wa rara muro gbogbo wa e je ka to bo ni suru won se mo fe keru kuro nbe lokan ti oko ba se wa lese kekere arabirin ija lo bere si ni fi ti oko e ni gbogbo igba wipe ohun fe lo igba to sun arakunrin fi sile o ni ko ma lo o keru o mu moto o keru o lo oko wo lojo to keru oko so nkan kan gege bi won se tatiranse titi to fi lo oko bere si ni rawo ebe solohun oba wipe ko siju anu wo ohun obirin lo pada gbe oko soke obirin lo pada connect oko yen obirin lo pada sise iyanu ninu aye oko ti olohun ran si mo ro gbogbo awo obirin ibi to wa lo eni to ro ipe o ma gba ohun pelu omo meji lo to alakunrin yen gba sile ni kete to ton mi ti ara won o bere si ni ba toju omo sugbon leyin odun keji to ko kuro arakunrin bere si ni complain pe ko ko mo lo fo lomo ohun o le ma toju omo lomo o ri e ka to ri okunrin to ma ba obirin toju omo ti ko n so ohun lo bi to ba se fun won gba die asun mo ro gbogbo awo obirin ta ba iwa ni bujoko kan toko yen to yin gbiyanju nkan to lagbara to tun ni oro tutu bi adaba si wa mo ro wa e je ka to bo laforiti die ko to di wipe akeru akuro nile oko a ni damu o a ni sise fe ni eleni je arakunrin yi o ti dolowo ti dolala obirin wa fe pada o wa saye fun mo ro gbogbo wa a ni sise fe ni eleni je e je ka tubo ma ni